Praise God. Praise the living Jesus. Praise the living Jesus. Ọ̀rọ̀ tí mo bá wá ní àárọ̀ ẹ̀ ni ọ̀rọ̀ ìkìlọ̀ àti ìrònúpìwàdà ránṣẹ́ sí Yusuf Adépọ̀jù àti Adégúnwà. Ọ̀rọ̀ mi sí wọn ni wípé mo bẹ̀ wọ́n lórúkọ Jésù kán ronúpìwàdà. Wọ́n ní Ọlọ́run kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe kó ronúpìwàdà. Bí ẹ ṣe ń ka Bíbélì yẹn, ìyẹn ò mí nípẹ́ ti mọ ọ̀rọ̀ Ọlọ́run. Àwa Kristẹni a kì í ka Bíbélì bẹ́ẹ̀. Ẹ̀mí mọ́ ló máa ń fi òye ọ̀rọ̀ inú Bíbélì yé wa. Ẹ̀yin ka Bíbélì bí ẹni tó ka A for ample, bí ẹni tó ka Kùránì ní àhásórí. Bíbélì tiwa ò rí bẹ́ẹ̀. Ẹ̀mí mọ́ ló máa ń túmọ̀ Ọlọ́run fún wa. Ọ̀nà tí èèyàn bá gbà tí ò bá sí nípasẹ̀ ẹ̀mí mọ́, ọ̀nà asán ni. Ó bẹ̀ yín, iṣẹ́ tí Jésù parí lórí igi àgbélébùú, iṣẹ́ ìgbàlà ọkàn àwọn ènìyàn. Ẹ̀yin dúró nídùú kẹ́ máa bàjẹ́ tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Mo dẹ̀ fẹ́ ṣí yín létí, kò sẹ́ni tó sorú ẹ̀ tó ṣerú àwọn kan báyìí tó fẹ́ máa gbógun ti ìrere Jésù tí ìgbẹ̀yìn wọn máa ń dà. No. Ẹ wo ti àwọn Brazil. Ẹ wà nú ayé ìgbà tí wọ́n ṣẹlẹ̀ tó fẹ́ gbógun ti ikú orí igi àgbélébùú Jésù. Wọ́n fẹ́ gbógun ti iṣẹ́ ìgbàlà lórí igi àgbélébùú. Ẹ mọ ohun tó ṣẹlẹ̀ sí wọn. Mo fẹ́ kẹ́ ẹ tó rántí ti arákùnrin kan lórílẹ̀-èdè Nàìjíríà tó ń pè ní Ajágbémọ́kẹ̀ǹfèrè tó náà kó àwọn èèyàn lẹ́yìn tó ń gbógun torúkọ Jésù lórílẹ̀-èdè. Kí ló gbẹ̀yìn wọn? Kí ló gbẹ̀yìn Ajágbémọ́kẹ̀ǹfèrè? Mo bẹ̀ yín, Adégúnwà, Yusuf Adépọ̀jù, ẹ ronúpìwàdà. Ẹ má kó àwọn èèyàn ṣìnà. Ẹ ò lè fó ẹ̀tàn kó ènìyàn jọ sínú ẹ̀sìn kan. Tẹ́ bá ní fẹ́ máa fọ ẹ̀tàn kó ènìyàn jọ, irọ́ kó ènìyàn jọ sínú ẹ̀sìn kan, èṣù lẹ́ ń ṣiṣẹ́ fún. Èṣù ní bàbá ẹlẹ́tàn, deceive, devil. Èṣù lẹ́ ń ṣiṣẹ́ fún, ẹ ṣe fún Ọlọ́run. Mo bẹ̀ yín, ẹ yí padà. Ọ̀la lè pẹ́jù fún yín. Alẹ́ gan lè pẹ́jù fún yín. Ọlọ́run gbẹ́nu mi sọ̀rọ̀. Inú ọdún yìí gangan ni kẹ́ yí padà. Ẹ má jẹ́ kó dìgbà tí ọwọ́ ìbínú Ọlọ́run máa bẹ̀ sí ń bẹ̀rẹ̀. Ẹ má jẹ́ kó dìgbà yẹn. Kò sí ọ̀nà tó dàbí ọ̀nà Jésù. Jésù tí àwa ń tẹ̀lé yìí, a ní ìdánilójú nínú rẹ̀. Ó máa ń bá wa sọ̀rọ̀, a máa ń gbóhùn rẹ̀, ó máa ń fi àwọn ìṣípayá ràn wá. Ọlọ́run tí èèyàn bá ń sìn tí wọ́n bá yàn sọ̀rọ̀ yẹn kì í ṣe Ọlọ́run. Ọlọ́run asán nìyẹn. Torí ẹ̀ la ṣe nígbàgbọ́ nínú Jésù. Bí èèyàn bá dẹ̀ gbàgbọ́ rẹ̀ mọ́ òye Jésù lè yé. Mo lólùgbàlà aráyé tẹ́ bá ń kọ̀ndẹ́mù Jésù ó ṣe gbá, ó ṣe pé ó jalè, ó ṣe kíní kan. Ó mọ̀ pé Kùránì yóò wúlò nìyẹn. Torí Kùránì kan confirm ẹ̀ nínú ìwé Súrátì Mọ́ríámọ̀. Ó ní òun ni Al-Mashin. Wọ́n tún kọ́ síbẹ̀ pé ìtumọ̀ tí ń jẹ́ Mèsáyà. Mèsáyà ò pé méjì nínú ayé, kò pé mẹ́ta. Mèsáyà kan ṣoṣo olówó náà ni Jésù. Ibi ìlú ní pé ní Mèsáyà pé ìtumọ̀ tí ń jẹ́ olùgbàlà. Ìkùránì náà sọ ó ní nínú ìwé àwọn Hadith, wọ́n lò ń bọ̀ láti wá ṣe ìdájọ́ ayé. Wọ́n tó bá dé, ó máa bá Dàjáàlì jà. Ẹ mọ nǹkan tó pé ní Dàjáàlì ni Antichrist, àwọn tó ń ṣe lòdì sí orúkọ Jésù. Iṣẹ́ Antichrist lẹ́ ń ṣe. Àwọn tó ń ṣe lòdì sórúkọ Jésù, àwọn tó ń ṣe lòdì sórí iṣẹ́ orí igi àgbélébùú, àwọn tó ń ṣe lòdì sí ìgbàlà Kristi, àwọn tó ń ṣe lòdì sí bíbọ̀ Jésù, àwọn tí ń sọ nǹkan míì tó lòdì sórúkọ Jésù, àwọn ni wọ́n ń pè ní Dàjáàlì ní èdè Lárúbáwá. Àwọn náà ń pè ní Dàjáàlì ní èdè Arabic. Ìyẹn ní òyìnbó ní Antichrist. Bíbélì nípa aṣòdì sí Kristi kan ò dẹ̀ lè wọ ìjọba Ọlọ́run. Gbogbo ẹ̀yin ẹ yí padà o.
ọdún yìí ni Ọlọ́run gbẹ̀nẹ̀ ń bá yín sọ̀rọ̀ kẹ́ yí padà ní ọdún yìí kí ìbínú Ọlọ́run tó dé. Àwọn aṣáájú ẹ̀sìn yín wọ́n mọ òtítọ́, wọn sọ fún yín. Ìgbà tájá gbére mẹ́rin kì í ṣe fèrè ṣẹlẹ̀ sí, kò sẹ́ni tó gbà kúrò lọ́wọ́ ìbínú Ọlọ́run. Ẹ lọ gọ́gù ẹ̀, àwọn tó mọ̀kì Jésù, ẹ lọ́wọ́ ohun tó gbẹ̀yìn wọn. Mo bẹ̀ yín, kí ló dé tí ẹ ò rí nǹkan wàásù fún àwọn ọmọ yín nínú Kùránì? Ẹ má jalè, ẹ má parọ́, ẹ má mugbó, ẹ má mu sìgá. Àwọn nǹkan ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ yín pọ̀ ní àárín ìgboro nínú wílígàn tí wọ́n máa ní skul dàrú nísìn. Àwọn ọmọ ilẹ̀ máa bá ń bẹ̀, ẹ má ní ìgboro dàrú, àwọn ọmọ ilẹ̀ bá ń bẹ̀ torí pé ẹ ò rí nǹkan gidi kọ́ wọn nínú ìwé ọwọ́ yín. Àwọn nǹkan tó máa mú ọkàn wọn le, tó máa mẹ́mí kórìíra wọnú ọkàn wọn, òun lẹ́ ń kọ́ wọn tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Àwọn nǹkan tẹ́ẹ̀mí kà máa fi wọnú wọn, òun lẹ́ ń kọ́ wọn tí ò dẹ̀ kó rí bẹ́ẹ̀. Ẹ wọnú Kùránì kẹ́ kọ́ wọn nírọ̀ Ọlọ́run, tó yẹ Bíbélì ò bá yé yín, ẹ máa kọ́ ọyàn nírọ́, ẹ má kọ́ ọyàn ṣìnà. Ẹ jẹ́ wọn sọ gbogbo àtẹ́ ń kó ṣìnà gbogbo Ọlọ́run ló máa bèrè lọ́wọ́ yín pátápátá. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa, àmín.